ẹkú kalẹ̀ gbogbo ọmọ yorùbá yẹ wa kò ní yẹ lẹ o ti ṣàdéhùn fún wa yìí pé gédégédé ni mí tí kìí jẹ kankan dákẹ́ a bá ti fi di ẹnu yóò tún mú kan si yóò tún mú kan si yóò tún mú kan si nbẹ́nbẹ́ bí omi òkun mélòó ló kanjú ọmọ inú omi òkun torí ẹ̀ náà la fi ní ká má ṣe sàrà fún yín gbogbo ẹni tá a bá ń filẹ̀ tẹ́ bá a pàdé báyà lórí youtube ni àbí lórí péèjì wa lórí facebook ni kí ló lè tó bẹ́ẹ̀ èyí náà fi ṣe sàrà fún yín ó kéré tẹ́yàn mẹ́wàá tàbógún tó bá fẹ́ kó máa dáhùn fún ọ ni mo wí fún ọ ẹ máa fi ṣe sàrà mbẹ́ torí iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí iṣẹ́ yìí iṣẹ́ yìí dáa kí èèyàn bá ń tọ́jú aláàárẹ̀ tàbí ẹni tó ti ń ṣàárẹ̀ ti pẹ́ tí wọn ò mójútó ohun tí ń ṣe ẹ máa fi túrà rí yìí níbi tó bá wá ẹ̀yin òbí ẹ máa fi nínú ilé ẹ lè fi lọ́sàn-án ẹ lè fi láàárọ̀ ẹ lè fi lálẹ́ ìyanu tó máa rí fúnra rẹ lọ́ máa dúpẹ́ kò nídìí kí n sọ èmi kì í pọ́n oògùn ọmọ àìpé torí pé kò lè bẹ̀mí iṣẹ́ rárá tó bá ń fin ó fún mi lábọ́ ọgbọ́ òṣègẹ́nu ẹlẹ́tọ́ ju èpo ọ̀bọ̀ akọ ètò nípọn dáadáa ní jákọ́ ewé asòfẹ́ ẹ̀jẹ̀ egbò asòfẹ́ ẹ̀jẹ̀ àwọn ẹlòmíì pè ní asòfẹ́ ẹ̀jẹ̀ àwọn ẹlòmíì pè ní asòfẹ́ ẹ̀jẹ̀ bẹ́yẹn bá ṣe mọ̀ ọ́ pè sí lọ́dọ̀ yín òun ni kẹ́ ẹ ṣe já kì í ṣe ewé tó wọ́n ewé tó pọ̀ káàkiri ni asòfẹ́ ẹ̀jẹ̀ egbò rẹ̀ àti ewé rẹ̀ ẹ̀ wọ akọ́ pọ̀ díẹ̀ ewé tábà tútù ẹja ewé tábà kọ́ pọ̀ ewé túdè egbò túdè igi ńlá lọ́pọ̀lọpọ̀ ẹ̀rọ alamọ yẹn pọ̀ pẹ̀lú ewé dandan yàtọ̀ àwọn àgbàlagbà wọn ni ó di dandan ta idan tùràrí ilé o ewé dandan ewé tí ń jẹ́ bẹ́ẹ̀ o ewé dandan wà o wọ̀tọ́ ọba ara ewé gidi ẹ lọ béèrè lọ́wọ́ àwọn eléwé ọmọ gidi ẹ lọ jẹ òyìnbó ẹ lọ èbúté èrò ẹ lọ mùsùn ẹ lọ agége ọjà àwọn eléwé ọmọ wà ń bẹ ẹ lọ abẹ́kúta ní ọjà àtòkú ẹ lọ bẹ̀rẹ̀ kòdó ẹ lọ láfẹ̀wá ẹ lọ bẹ̀ bí wọ́n bá ń tà nítọ́sìn ẹ lọ ọbẹ̀ ẹ lọ ìbàdàn ẹ lọ bòdè ẹ lọ jàába ẹ lọ rányàn gbogbo àwọn ibi tí mo kà ibi tí mo mọ̀ ni mo kà yìí o bí wọ́n bá tà lóṣogbo ẹ lọ ọbẹ̀ ọyẹ wá gbogbo ẹjọ ẹgún lọ́múlọ́mú ọmọ ìyá mi ẹ bá ti gun ẹ̀sà àìsà sórun òjì là á sa sí ìmí ọjọ́ wà ń bẹ́ o ìmí ọjọ́ òrìjínà sọ́fọ̀ ẹgún gbogbo ẹ̀pọ̀ kẹ sa sí bòjì ẹ máa kanna sí ẹ dúpẹ́ ẹ ń béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ yẹn lè fin sí ṣọ́ọ̀pù ẹ ni fin síbẹ̀ o torí àwọn pátápátá wọn má máa bọ nájà àfin ó rí i pé ìyanu wọnú ayé rẹ tùràrí yìí ìyọkù òfilẹ pépéré ṣùgbọ́n wọn tọ ọba ṣe sàárà ń bẹ kò ní jẹ fún ìgbà bí mo ti sọ wọn kò ní jẹ fún ó kéré tán èèyàn mẹ́wàá ogún èèyàn ẹ pin fún wọn ẹ rí i pé wọn ó dúpẹ́ fún yín nọ́mbà mi kò sí fún pé mo fẹ́ béèrè béèrè tí ò ní tí wọn ní dán lóhùn o wọn tó fẹ́ tọ́jú ara rẹ lánàá ewé àtìgbò àbí wọ́n tó fẹ́ bèrè nípa ìrìn àjò ayé rẹ̀ ìwọ ni nọ́mbà mi wà fún àbá o fẹ́ ra púrọ́dọ̀tì wa ìwọ ló wà fún ṣùgbọ́n pé iṣẹ́ kan filẹ̀ mo fẹ́ gbàgbọ́ yìí rẹ̀ ìní dán lóhùn kọ́ tiẹ̀ dànù ni bó o sì bèrè mẹ́sẹ̀gì lọ́wọ́ mi tí ò ní túmọ̀
in tien ni wule dalon to rin le waste data mi bit of message yesi lo ba public group wa private wa afani wa fe n to fe wo private owo lo fi wo be en to ba jare Nigeria 10,000 naira ni 5,000 tele o ti di 10,000 o to ba jare abene 5,000 sefa ni tele o ti di 10,000 sefa tagbara re ba gbe olala kan ko yi o abi ba kan fe lo ma bere tumo re as ma so n to si fun abo fe gba di ise kan awon se to le bere lo mi ni olugbohun afose e kini kan ma ko ni di re ah o si se o ko won di o kan ye lori o ya were ni ogun bon o ka ma bere lo mi ni do lohun o sugbon nkan alaafia ara otan ma bere ita ba ma da yin lo number awon re o +234803298 +234803298 number to mo file hotline mi ni e ba mi so lori whatsapp e number keji +234813315511 +234813315511 mejeji te ba ti pe direct ti olo mi o si lede Nigeria ni e je fun ni number lede Benin kasi +229546519 +229546519 again fun yin ni kasi +229546519 +229546519 fanfani eyin te wa lede Benin ose atude nbe apuro ofa nbe eyonu nbe atude nbe e ba de Benin e ba o ike eyo kan 20,000 sefa ni ti se fe mi ike meji trant mi ni ọrọrun ko mu apuru ofa kan atude kan trant mi ni agbo trant mi ni ṣọti iye wa bayi nisin èèyàn méjì lè pin kankan ẹ lè pin tẹ́ fọ́sẹ̀kún bàbá ló dúpẹ́ o èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o ògùn tó dá mi lójú ni mo ta bá tà ó sì jẹ́ ni mo yí fún ọ ẹ má lò yọ bára mu ìwọ tọ́ bá pàdé wa lórí youtube àbí wọ́n wà lórí page mi ní orí facebook tọ́ ọ máa ṣí àwọn nǹkan tí à ń fún yín ọlọ́run ó bí ọ o ẹ jáwọn èèyàn jàǹfààní ẹ jí wọ́n benefit látara nǹkan tá à ń fi sílẹ̀ fún àwọn èèyàn èmi ọ̀wọ́ audience o àǹfààní àwọn èèyàn kí wọ́n jàǹfààní wọ́n ṣàdúà àìmọye èèyàn wọ́n ti give testimony mélòó la fẹ́ sọ kò tó bẹ́ẹ̀ lọ yọ yẹ wá kò ní yí ẹlẹ́ níbo la ti lè ríra lórílẹ̀‐èdè Benin níbi Túndé Motors lẹ́yìn ọjà Adéga kan bẹ̀lẹ̀ ti ríra ẹ bá pè mí àwọn èèyàn ń kọ wìt ẹ̀yin tẹ́ ń pè pé ẹ bá àfi ké mẹ́rin lẹ́mu tí ní wọn gbọ́dọ̀ dán wò wọ́n ẹni tó bá sẹ́ndì owó òun ni wọ́n bá fi sílẹ̀ ẹni tí wọ́n bá sẹ́ndì owó kọ́ má pè kí ẹ bá ń fi tọ́ ọ bá sanwó wọ́n bọ̀ fílẹ̀ tọ́ ọ bá sanwó wọ́n gbọ́dọ̀ fílẹ̀ fẹ́ nìkankan o àdára fún wa o n ta fẹ́ ọlọ́run ó ṣe èyí tá a fẹ́ ọlọ́run lè jìnà sí wa tọ́ èmi ọmọ yín náà ní lukumọ́ ọ̀nà máa yẹn dáre àbọ̀gbọ́n ọmọdé àgbà ire ire kàbìtì ilé gbogbo wa o.